Rọ̀yánátù ọmọ àwa Oyindamola ìdùnnú àwa o. Ọmọ ṣáni àwòrán ẹ̀yẹ wa, ọmọ lọ́jọ́ ọ̀la o. Ọmọ nìyí ọmọ lẹ̀yẹ láyé kíkún àpọ̀ mọ́ wa. Ọmọ nìdùnnú òbí ẹ̀ látọkùn ayọ̀. Orí jẹ́ òpẹ́ o, aládùúfẹ́ o. Ìdùnnú ẹ̀yà wa ní orí jẹ́ òpẹ́ o. Oyindamola wa dàgbà dògbò nílẹ̀ ayé. Aládùúfẹ́ o, àwọn òbí rẹ̀ máa lọ ní wípé o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Bàbá mi ọ̀ká aládùúfẹ́ o, Rọ̀yánátù Oyindamola Moriba lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Rọ̀yánátù àdòfẹ́ ní jẹ́ ọ̀rẹ́ ọmọ nìdùnnú bí ọmọ látọkùn ayọ̀ o. Orí jẹ́ ọmọ pé ránníṣẹ́ mú tọrọ. Rọ̀yánátù ọmọ yẹ̀rù ọ̀kìn ọmọ lọ́fà mọ́jọ lónìí lọ́jọ́ bí rẹ̀. Àṣeyí sámọ́dún dájọ́ ọdún ìdùnnú ọdún rẹ̀ lọ́sẹ̀ máa ṣe. Ìwọ lọmọ àwáwá Àṣàbí, Àṣàbí adéyà rẹ̀ ní. Ọmọ Ìṣọ̀lá Ọlátúnjí bàbá rẹ̀ náà ní. Pọtnọ́fù kókó ní bàbá rẹ̀ ti jẹ̀ wá. Àmọ́ Lọ́ńdọ̀nù lẹ́yìn gbé. Ẹ̀ màmá ní kún sájò bí èéfín láṣẹ Elédùmarè ọba. Ọ̀rẹ́ Rọ̀yánátù àdùfẹ́ o. Ikú wa ní jẹ́ wọ́n ọ̀tẹ̀ lọ́dọ̀ mi. Àwọn òbí rẹ̀ ni wọ́n mọ rírì rẹ̀. Wọ́n náà máa kí ọ dáadáa, wọ́n tún náà máa lò wọ́n lọ́gbẹ̀ẹ́nu. Wọ́n pa kiri àgbáyé dákun bá wa kálá àdùnfẹ́ ọmọ àwa o. Orí ń kó sun àwa ni ọmọ àwa náà ni. Ìmọ́lẹ̀ ayé àwa làdùnfẹ́ adé jẹ́. Ọmọ ẹni lọ́la ẹni wọ́n pé bí a bá bù ní lẹ́yìn bá kò bá gbọ́ ọmọ ẹni ní sọ fún ni. Ọmọ nìdùnnú bí aládùnfẹ́ látọkùn ayọ̀ o. Orí jẹ́ ìrọmọ pé ìrọ́níṣẹ́ mú tọrọ. Àdùnfẹ́ adé o, àwọn òbí rẹ̀ ní kí ọ púpọ̀ kìkì ọdẹ núlẹ̀ o. Wọ́n pé kí n rè yẹ̀rù ọ̀kìn ọlọ́fàmọ́jọ o. Ọlọ́fàmọ́jọ lálọ́mí wọn máa bí sùn dára gbada. Ọ̀pẹ pẹ̀ ẹ̀wọ̀n kúnlẹ̀ wù bẹ̀rẹ̀ lè jẹ́ mọ́ ẹ̀yọ́ra mọ́ kúnnùkú mọ́rí mọ́ dáadáa. Kẹ̀rí ẹ̀yìn náà kàlà sí mọ́rí mọ́ dáadáa kẹ̀ǹdẹ̀ kún. Ọlálọ́ mẹ́mọ́rí mọ́ dáadáa àlàmì lápá. Ẹ̀rọ kì í mórí mọ́ dáadáa àlàmì lọ́bẹ̀. Àdùfẹ́ sí rọ́rá láàmì fẹ́ bá láàmì. Ẹ dákun ẹ má gbé mi sílẹ̀ nígbà gidi ọ̀pá. Olúmọ ọ̀ká ọlọ́fà ní bàbá yìí jẹ́. Bó bá ń gbọ́ pín o. Láàárín òun ikọ̀ gbọ́dọ̀ jù kan lérò bá wọn jọ o. Àlùkò tó níyà ọlọ́fà ìgbè ìjọ ìrìnà bẹ̀rẹ̀ ló fà ẹgbẹ́ ìfà. Àlùbírí kìtìkìtì ọlọ́ba mẹ́rìndínlógún. Akẹ́bàjẹ́ ló bọ̀ ọmọ lọ́ba ọmọjọ ìṣẹ́lẹ̀ ọ̀la lómi. Ìjẹ́rù mọ́ kájọ ọmọ lọ́ba. Olúmọ̀ọ́ká ọlọ́ba ni bàbá yín jẹ́. Ẹ̀rí obìnrin kan tata. Ìyàwó kọ́ra bàǹjẹ́. Mo fẹ̀yìn rẹ̀ rálẹ̀ ń sàlẹ̀ ọba. Bẹ́ẹ̀ ni wọ́n máa fẹ̀yìn rẹ̀ rálẹ̀ ń sàlẹ̀ ọba. Òun ló ṣe ọba kàtà ọba ọmọ àlè ọba. Iná ní fò ẹ̀rẹ́ máa dá ọmọ bíbí inú yàtọ̀ fẹ́ bí wọ́n bá ní owó lọ́wọ́. Ilé ni wọ́n fi kọ́lọ̀ jaburata ọba. Olúmọ̀ọ́ká ọlọ́mọ ni bàbá yín jẹ́. Àdùfẹ́ adé o. Orí oṣọdún yìí ká túnjọ péjú ṣe tẹ̀mí sí. Oyindamola àdùfẹ́ ní jẹ́. Àdùfẹ́ wa àdùfẹ́ ọ̀la mi gangan ni. Ikú ní jẹ́ wọ́n ti lọ́dọ̀ mi. Àrùn nífìlẹ̀ rẹ̀ ṣòde. Òrè oníkànnà wò ná káàbùkù. Adìyẹ oníṣorí burúkú títí. Bóyá yẹn sílẹ̀ bóyá yẹn dúdú. Oníṣorí burúkú ló pọ̀ lọ́wọ́n ọba. Kò sí bó ṣe lè pẹ́ńlẹ̀ ayé tó. Àwọn òbí rẹ̀ wọ́n máa ní mọ̀sáré rẹ̀. Ijó àjùmọ̀jù onídìíjó wọ̀ ní nǹkan ló gbàgbó. Àṣẹ ìsàmọ́dún àdùnfẹ́ adé o. Oyindamola orí Rọ̀yánátù ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe òye.
mọ̀ pé tọ́ba níta ní nkọrin ewé ìlàdé kan o máa pálá mi lẹ́kàn lèmi jẹ́ Ibrahim Idris Ọ̀tàráyé fẹ́ àkèrè àgbáyé àgbọ̀n tún gbọ́ níṣẹ́ ìwé lọ́dọ̀ tiwa àkàn òpó ọlọ́rọ̀ ọmọ ìyá ọ̀la.